Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní sí. Bí nǹkan ò ṣe nìyàn, a ní láti wá nǹkan ṣe kọ́rọ̀ wa lè níyànjú. Ọ̀rọ̀ àpapọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàrọ̀ òjíbí, káàrọ̀ òjíire, àwọn ọmọ Oòduà, ọ̀rọ̀ wa níyànjú. Aláwùrábí Sátìọlá ọba àlékè, àmọ́ wà pẹ̀lú oníkálùkù wa. Ẹ kú dédé àkókò tá a wà yìí. Mo kí gbogbo apáta nílé lóko lájò lẹ́yìn odi. Ìjọkùnrin, ìjọbìnrin, ìjọmọdé, ìjàgbà, gbogbo wa ni mo kí. Mo ṣe kábíyèsí fórí adé, mo ṣe kábíyèsí fórí adé, mo ṣe kábíyèsí fórí adé, mo ṣe kábíyèsí fórí adé. Adé apẹ́lérí, bàtà apẹ́lẹ́sẹ̀, gbogbo àpapọ̀ orí adé pátá nílé lóko lájò lẹ́yìn odi náà ni mo ṣe kábíyèsí fún. Mo ṣe kábíyèsí. Mo kí gbogbo àpapọ̀ orí adé látòrí ikú bàbá yìí. Àní ikú bàbá yìí mo ṣe kábíyèsí, Onífẹ̀ kábíyèsí. Aláàṣẹ tìlú àṣẹ Oníkòyí Abẹ́sàn kẹfà, bàbá mo ṣe kábíyèsí o. Bákan náà mo gbé àwọn kábíyèsí yìí àti bá mi ti Àtẹ̀wé kábíyèsí Àtàn tìlú Àtàn, àkọ́bí Aláàfin Ọ̀yọ́. Mo gbé àwọn kábíyèsí, mo fi kí gbogbo ìjẹ́ orí adé pátá ní porongodo. Aláwùrábí ò ní fi wálẹ̀, Sátìọlá ò ní yọwọ́ kẹ́ lára wa. Ìgbà ọdún kan fáwọn bàbá, kẹpẹ́ kẹtọ́ kẹgbó. Elédùà á wà pẹ̀lú yín, ilé tí ń lé ní láàfin ò ní lé yín. Mi ò gbàgbé àwọn olórí, mi ì gbàgbé àwọn àrẹ̀mọ. Mo kí gbogbo àwọn olóríṣà pátá. Mo kí àwọn ìjòyè, àwọn àfáà, àwọn ìmámù, àwọn onímọ̀le tòun tàwọn ìjọ wọn, àwọn onígbàgbọ́ tòun tàwọn ìjọ wọn, gbogbo wọn pátá náà ni mo kí. Sátìọlá ò ní yọwọ́ kẹ́ ẹ̀ lára wa. Inú wa á dùn, ayọ̀ wa á kún, àárí bá ti ṣe, á sì ọ̀nà gbígbà lọ́la tí tóbi ti Elédùmarè. Elédùà ò ní fi wálẹ̀. Mo kí gbogbo apápátá nílé lóko lájò lẹ́yìn odi. Inú gbogbo wa ó dùn, ayọ̀ wa ó kún, àárí bá ti ṣe, á sì ọ̀nà gbígbà lọ́la tàláwùrábí. Kí ni mo mú aláyàjọ tèní? Àpapọ̀ Yorùbá, àpapọ̀ ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi. Kí ni mo mú wá tí mo fẹ́ sọ fún wa? Kí ló dé? Kí ni ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni ṣẹlẹ̀ tó ṣe pé à ń múra wa káyọ̀káyọ̀, a sì ń fi ohun tó jẹ́ ti wálẹ̀? Àníṣe ohun tó jẹ́ ti a sì ń filẹ̀. Àwa ń ṣera wa káyọ̀káyọ̀. Yorùbá, àní tá a bá sì wọnú ẹ̀jẹ̀ wa dáadáa, ó ò ní gbọ́ wò, ó ò ní gbọ́ láyé àti láyé ní pé ẹ̀jẹ̀ yìí ẹ̀jẹ̀ mùsùlùmí ni, ẹ̀jẹ̀ onímọ̀lé ni. Àní ẹ̀jẹ̀ yìí ẹ̀jẹ̀ onígbàgbọ́ ni, ó ò ní gbọ́ wò. Àní ẹ̀jẹ̀ yìí ẹ̀jẹ̀ oníìṣẹ̀ṣe ni, ó ò ní gbọ́ wò. Ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀, ẹ jẹ́ ká lọ rántí èyẹn. Ẹ sì mọ̀ pé nǹkan kan náà ni gbogbo wa, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà ni wá. Ẹ jẹ́ lọ wò níbi ẹ̀jẹ̀ lásán tí wọ́n sọ fún yín. Ṣé ti gbọ́ òrí pé èèyàn kan lọ sọ́sìpítù sílé ìdòtó léyìnbó dé, tán sọ fún pé ìwúran wo ni wọ́, ìjọsìn wo ni wọ́n ń ṣe, kán lọ wọ́ ẹ̀jẹ̀ ìjọsìn náà wá, ẹ̀jẹ̀ ti gbórí. Ẹ̀jẹ̀ mọ̀lẹ́jẹ̀ o. Aláwùrábí ò ní fi wálẹ̀, Sátìọlá ò ní yọwọ́ kẹ́ lára wa. Mo kí gbogbo wa pápátá. Mo kí gbogbo àwọn olóòtú agboolé ọmọ Yorùbá. Mo kí gbogbo alọ́kùnrin lóbìnrin. Mo gbé àpapọ̀ olóòtú, mo fi kí àwọn ìgbìmọ̀. Mo wá gbé àpapọ̀ ìgbìmọ̀, mo fi kí gbogbo ọmọ ẹgbẹ́ àpapọ̀ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi. Mo wá gbé àpapọ̀ ẹgbẹ́ Yorùbá, mo fi kí gbogbo àwọn ọmọ Yorùbá pátá nílé lóko lájò lẹ́yìn odi. Inú wa ó dùn, ayọ̀ wa ó kún, àárí bá ti ṣe, á sì rí ọ̀nà gbígbà. Ẹ já lọ kéèsì o. Ìkankan náà ni wa o. Ìkankan náà ni wa, ẹ já lọ kéèsì o.
ọba mi aláwùrábí ó gbà fún wa ju bá ṣe ń fẹ́ lọ láti ẹnu balẹ̀ wógì Awògidina nítorí ìbàjẹ́ àwọn ọmọ ènìyàn ẹ̀yin yẹn mi ó dijọ́ mi ọjọ́ rẹ̀ ẹ ṣé mo dúpẹ́. tí bá kì í yẹ lọ́wọ́ onídẹ̀ẹ́.